jẹ́ ìbámu. Ẹ jẹ́ ká máa júbà Ọlọ́run. Ẹ jẹ́ ká máa gbọ́ ọpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká máa wọlé Olúwa níwájú Olúwa Olúwa àwọn olúwa. Àpáta ayérayé, òmìnir tí mi yé tí mèrò dìwó. Ẹ jẹ́ ká máa júbà rẹ̀. Ọba tó ní wá tẹ̀mí. Ọba tí ò jẹ́ ká kú síwájú ọjọ́ òní. Ẹ jẹ́ ká máa júbà rẹ̀. Ẹ jẹ́ ká máa yin orúkọ rẹ̀ lógo. Òun lọba tí jẹ́ máa mí. Òun lọba tí jẹ́ máa mí mẹ́. Ẹ jẹ́ ká máa gbé orúkọ rẹ̀ ga. Bá a ti ń wọ orí ìlà yẹn, bá a ti ń wọnú ìpàdé àdúrà tó ní agbára yìí, ẹ jẹ́ ká máa júbà Ọlọ́run. Ọ̀rẹ́ wa wọlé lájọ jẹ ìgbádùn àdúrà yìí. Gẹ́gẹ́ ti mọ̀ wípé àdúrà àti àwẹ̀ aláàdọ́ta ọjọ́ òun ló ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó sì jẹ́ àkókò agbára láti fi wákàtí kan sílẹ̀ láàárín ẹ̀ láti bá Ọlọ́run sọ̀rọ̀. Ní Houston, Texas níbí, aago 12 ṣẹ̀ṣẹ̀ kọjá díẹ̀ ní aago 12 Houston, Texas. Òun la máa ń bẹ̀rẹ̀ ètò yìí ọ̀sán. Ó lè ṣeé ṣe ní Nàìjíríà báyìí bí aago 7 ìrọ̀lẹ́ kó kọjá díẹ̀ báyìí. Ní àwọn ìlú mìíràn, Olódùmarè mo dé mo ní dúpẹ́. àwọn Ọlá tó yẹ fún wọn ni mo gbé dé mo wá kí ìpínlẹ̀ Ọlọ́run mìíràn, tí ó dídí. Wípé ni ọba tó pọ̀ nínú ìwà mímọ́. kí a mọ̀ bá Oníkú ọlá oníkú ọrẹ tí ń bẹ lálákejì. kábíyèsí Olódùmarè. Bí mo fẹ́ gbẹ́ Bá a ẹgbẹ̀rún ṣe àwọn wọlé òkè yẹn, jẹ́ ká máa júbà Ọlọ́run. bí mo fẹ́ gbẹ́ ẹgbẹ̀rún àwọn Ẹ jẹ́ ká òkè máa yin Ọlọ́run ọba lógo. mímọ́ ẹ lágbára ẹ pọ̀ jù bá Ọba ń lọ àwọn ọba ní Olúwa àwọn Olúwa. Ọlọ́run Kábíyèsí. ojúmọ́ mọ́ oúnjẹ yìí ni mo sè bẹ́ẹ̀ ni mo sì mọ́pẹ́ wá. Ọ̀dà àbẹ̀ mímọ́ orí mímọ́ tí mo gbọ́ sétí ló gbé mi lọ síwájú Olúwa. òkè tí mo gbójú sí orí ìmọ́lẹ̀ ńlá tó ń tasọ fún Nẹ̀nẹ̀ tó sẹ́yọ nínú agbára. mo rádé iná mo rárá ìdà olùkún bí ẹ̀gbọ́n òkú Orí bàtà ìjẹ́ tí ń kọ yẹ́rẹ́yẹ́rẹ́. àmì tí mo rí kọjá àmì lásán Owó lẹ̀fẹ́ Èdùmàrè. àpẹẹrẹ tí mo rí àpẹẹrẹ ìyanu ni ó lágbára ó ju bíńdín lọ ìgbà yìí mo mọ̀ bá a ti kúrò nínú ara a ti wà nínú ẹ̀mí Orí òkè mímọ́ la dé. owó tí mo gbọ́ sétí orí mímọ́ mímọ́ ni ó ṣe adáàrin gbogbo òkè ìtẹ́ ńlá kan ń bẹ níbẹ̀ àrà ńlá ló jẹ́ ó ní ńlá kò tẹ́ tó kù lọ ẹni àgbà tó jókòó lórí ìtẹ́ bí òkúta jáàsì òun sáàdì lórí tó tayí ìtẹ́ tí mò ń wí ká bí òkúta emerald ńlọ́jọ́ yàtọ̀ sí ìtẹ́ àárín gbùngbùn ìtẹ́ mẹ́rìnlélógún tún yí ìtẹ́ àárín gbùngbùn ká àwọn àgbà mẹ́rìnlélógún tí wọ́n jókòó lórí ìtẹ́ ọ̀hún àwọn ní adé ewúrà lórí wọ́n sì wọṣọ àlàbùkù mọ́lẹ̀ láìlá gbùgbù ẹ̀wẹ̀ mo tún rí ẹ̀dá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn tún yàtọ̀ sí gbogbo ẹ̀dá tó kù pátápátá èkìní rí bí kìnìún èkejì rí bí ọmọ màálù ẹ̀kẹta òun ní ojú bí tàwa ènìyàn ẹ̀dá ìkẹrin òun dàbí dèmípò àwọn ẹ̀dá mẹ́rẹ̀ẹ̀rin ni wọ́n ní ìyẹ́ mẹ́fà tó kún fún ojú ní gbogbo ara àwọn kì í sinmi àtọ̀sán àtòru ni wọ́n fi ń kọrin orin tí wọ́n ń kọ ni wípé mímọ́ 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 Olúwa Ọlọ́run Olódùmarè tó ti wà tó sì ń bẹ tó tún ń bọ̀ wá àwọn àgbààgbà mẹ́rẹ̀ẹ̀rìnlélógún àwọn ń fadé wọn lélẹ̀ wọ́n sì ń túbá ẹgbẹ́ orin tí wọ́n ń kọ Olúwa ìwọ ló yẹ láti gbọ́lá láti gbogbo àtagbára nítorí pé ìwọ ló dá ohun gbogbo bó o fẹ́ ló dá wọn mímọ́ lórí ìjìnlẹ̀ tí mo gbọ́ sétí mo tún wólẹ̀ f'Èdùmàrè. Ìrántí wọn sọ. Bá a ṣe ń wo orí ìlà yẹn, ẹ jẹ́ ká máa gbé òun ọpẹ́, ká máa yin Ọlọ́run lógo, ká máa kí Ọlọ́run, ká máa yìn, ká máa júbà rẹ̀, ká máa júbà rẹ̀.
Ògo ni fún Ọlọ́run wa ní òkè ọ̀run. Ògo ni fún Ọlọ́run wa ní òkè ọ̀run. A gbóhùn ọpẹ́ sókè ní wákàtí ọ̀wọ̀ yìí pé Olúwa mo gbé ọ̀gá fún títóbi agbára rẹ. Olúwa mo gbé ọ̀gá fún títóbi ògo rẹ. Olúwa mo gbé ọ̀gá wípé láyé lọ́run lókè ní ìsàlẹ̀ ilẹ̀ kò sẹ́ni tó tóbi tó ìwọ Ọlọ́run. Kò sẹ́ni tó lágbára tó ọ. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní yìn. Ẹ jẹ́ á máa gbé ga. Ẹ jẹ́ á máa gbé orúkọ rẹ̀ ga. Olúwa mo gbé ọ̀gá torí pé láyé lọ́run lókè ní ìsàlẹ̀ ilẹ̀ kò sẹ́ni tó tóbi tó ọ. Ẹ jẹ́ á máa gbé ga. Ẹ jẹ́ á máa yìn. Ẹ jẹ́ á máa yìn. Lédàdí àdóṣe ní kàkàpẹ̀ gádórí àzámárì àtúndì dàbà. Olúwa ṣeun. Ọlọ́run tó nípa àti agbára. Ìran tí mo ń sọ ìṣípayá láti inú ọ̀rọ̀ Olúwa ni. Ibẹ̀ gan làlàyé Olódùmarè dálé lórí. Kò sọ́lé ènìyàn tó ń ṣàlàyé Olódùmarè kó bọ́ sí déédéé. Ọlọ́run ní ṣàlàyé ara rẹ̀ lọ́jọ́kọ́jọ́ ní ńlá lọ́ba tó pọ̀ ju gbogbo aráyé lọ. Ìyanu lọ́ba mi àrà tá a fẹ́ kọjọ́ orí rẹ̀ ká orí kà. Kọ̀ǹpútà ọ̀rọ̀ jáde rẹ̀ dé sáyé ayérayé lọ́lọ́run. Ọba tó gbogbo jogún lọ mo kí ọ. Àìkú ni àìsàn ni ọba tí ń ṣiṣẹ́ tiẹ̀ ní tọ̀sán tòru ní ńlá lọ́ba tó fọgbọ́n dá ohun gbogbo ẹni ìṣáájú ẹni ìkẹyìn. Ẹ̀yin lọ́lọ́run àkọ́kọ́ ẹ̀yin lọ́lọ́run gbogbo nínú ohun gbogbo. Olódùmarè àdìtú ni ọ́ o àdìmọ́ṣe ti fáráyé. Olódùmarè tó túmọ̀ sí wípé ọ̀dọ̀ olórí tó ju ohun gbogbo ni màá sátọ̀ lọ. Èyí ni wípé ọ̀dọ̀ olórí alágbára lórí ohun gbogbo ni màá rè. Tó tún túmọ̀ sí pé ìrètí ẹni nígbà tí ìrètí bá tán ipá ẹni nígbà tí ipá bá pin. Ó ń lágbọ̀ràn dùn alábàárò ìgbésẹ̀yìn aṣebi adájọ́ ńlá tó dùn pọ̀rọ̀ nù. Ṣé ń pàpẹ́dá ẹ ní àbí ń padà kílẹ̀ àbí mọ́sọ́lùwì náà kí n máa là lẹ́bọ̀ ní olùgbogbo nínú ohun gbogbo mo kí ọ olú àgbáyé olú àgbáàrún olórí ogun olùpilẹ̀ṣẹ̀ olùpèsè olùgbòho olùgbani olùfúnni olùdùnnú olùfẹ́ni olùmọ́ni olùwóni olúwa ológo láyéláyé lọ́run lánàá létí òkú ládòládò lékúlékú lọ lébilébi lọ ó èkejì bí àkọ́kọ́ olùgbé àfihàn ọ̀run olùbíni olùfúnniṣe tìjàtìjà dádédádé húrehúre hùwàhùwà wùmíwùmí ùbángíjì ùbá bàbá mi tó gbé ti ayé lọ mímímá mayémayé mọ̀rúnmọ̀rún mònímòní mọ̀dámọ̀dá àgbàlagbà alágbára alágbàwí alákòóso ajagungbógun ọṣẹ àtìkànmáàdì aládé iná aláhán idà aládé ògo awolúfúnniṣe ríràpàpadà ríran rẹ̀mírẹ̀mí ríniríni elédùwà ọlọ́run àṣọ jíjẹ́ èmi ni ọlọ́run tí aráyé lẹ́nu èmi ni atayérọ bí ago èmi ni ẹni ìpilẹ̀ṣẹ̀ èmi ni adánimọ́gbàgbé èmi ni n ò gbọ́dọ̀ bẹ̀rù èmi ni máa wí èmi ni máa lọ èmi ni máa bọ̀ èmi ni ìjẹ́ máa mi èmi ni ìjẹ́ máa mi máa èmi ni ìjẹ́ dúró èmi ni ìjẹ́ ṣíṣe èmi ni ní tọgbọ́ntọgbọ́n èmi ni ní tìmọ̀tìmọ̀ èmi ni ní tòyétòyé ọlọ́run tí jẹ́ èmi ni ẹ̀yin ni mò ń kí n ò kíra mi ẹ̀yin ni àdàgbà má kú ẹ̀yin ni agbójogbo lọ ẹ̀yin ni ìjìnlẹ̀ lókè ẹ̀yin ni ológo jùlọ ẹ̀yin ni ọlọ́run ìṣe
tí í ṣe ni tó bá fẹ́ fọlá ṣe ni ọba tó gbóná jẹjẹ tó lé lógun ẹ̀yin ni ọba mi apọ̀rọ̀ kàǹgbàkàǹgbà gbógun èṣù mọ́lẹ̀ àṣírí ọlọ́run ò ṣeé tú ọba tá a bá ní líle lójú ogun ẹni apèpèpè tá ó dábọ̀ ayé ń pè ọ̀run ń pè bẹ́ẹ̀ ni oṣù agbára tí gbani lọ́jọ́ ogun ọba mi ò gbèjà ẹni ẹ má bẹ̀rù ọlọ́tẹ̀ adigaga jẹgẹdẹ nínú agbára bàbá mi àyìnbá ọ̀rọ̀ pa olókè à ń pè a ò rí oúnjẹ ni bàbá mi àgbẹ̀bí kó yàgbéra ẹni jà ta ni ó mú ọba tó wọlé ìmọ̀ rẹ̀ kíkún sákìló kíkó bàbá mi àwọ̀ dẹ̀dẹ̀ gbogbo ka ẹni à ń wò ó ń lọ níwájú aṣọ náà ló mú bora ó ń bọ̀ lẹ́yìn àlàfúnfún kò kánlẹ̀ láìláàbù ọba tó ga jogun lọ ọba tó gùn jogun lọ ọba tó tóbi kọjá àṣàṣì ọba tó nílá kọjá àpèpá oúnjẹ ìbẹ̀rẹ̀ kò lè rí gbèsè ọba tó wúwo kọjá arin araba rí àbàtà òkè tó ju gbogbo àwọn òkè ọba tó nílá kọjá àpínpín ọba tí ò lè níṣòro ọba tó tóbi kọjá wàhálà ọba tí ń bẹ ní lọ́jọ́ gbogbo ó ń bẹ ní kọ́lọ́fín ó ń bẹ ní gbangba ó dúró sí gbàgede ó polówó ọlá tantan ọlọ́run ní àárín gbùngbùn tó pàtẹ́tẹ́ sọ́mà tí ò jábọ́ ọba tó gbẹ́ ilẹ̀ sórí omi ilẹ̀ òsì lórí omi ó fọwọ́ pa ayé wá rí ó fọwọ́ kòkè òkè ń rù ó ń kọjá lọ ọ̀run jábọ́ gbogbo ìyàwó ń ṣe kábíyèsí nílẹ̀ fọ́ba tá a kò ní ìyanu ọ̀run wó lulẹ̀ níwájú bàbá mi ọba tí ń kọjá lọ tó ń gbogbo ń tẹríba bàbá mi ọ̀pákó ìjàkadì pákàtí ìwà aṣiwèrè tó lọ́lọ́run òsì àlàyé olódùmarè ní òye ọtún tọgbọ́n ti sá lọ fún ọ ọjẹ yóò tán okò ìtẹ́lẹ̀ dá rẹ tó fún wa ní jẹ olówó ọlọ́lá odeko tó wà yàmì tán ọwá ńlanu gba òun pé kò sọ́lọ́run táńdí ọsáyé tí ò tètè káwọlé tó máa wu táńtọ́ dàgbà tí ò ké mọ̀sáyé kó tó pàdánù ọpọlọ afẹ́fẹ́ tó ń fẹ́ ǹjọ́ ọmọ ibi tó ti ń fẹ́ wá ǹjọ́ ọmọ ibi tó ń fẹ́ lọ òun tó mú wọn hàn iṣẹ́ ọwọ́ bàbá mi ní adójú à ń bẹ òní ẹ̀ ọkàwé títí ó sọ yẹ rẹ́nu ọ̀ràn tí ọba ti ń pa ọ́ lálẹ́ tí ń jí ọlójú mọ́mọ́ ó ṣe fún ọ. I give you glory, Lord, as we honor you. We give you glory, Lord, as we honor you. You are wonderful. You are worthy, oh Lord. You are wonderful. You are worthy, oh Lord. We give you glory, Lord, as we honor you. We give you glory, Lord, as we worship you. You are wonderful. You are worthy, oh Lord. You are wonderful. You are worthy, oh Lord. Jehovah, Idiebube, Ebenon. Jehovah, Idiebube. Jehovah, Idiebube, Ebenon. Jehovah, Idiebube. Naligwe, Ibuweze, Nelua, Inachachi, Nagamyo, Ibudike, Nara, Jehovah, Idiebube. He touched my life with his hand, my life changed. He touched my life with his hand, my life become brand new one. Jehovah touched my life with his hand, my life changed. He touched my life with his hand, my life changed. He touched my life with his hand, my life become brand new one. Jehovah touched my life with his hand, my life changed. Ọlọ́run mi, ìyanu ìyádò, akakatirika, onígbẹ̀dú ògo, adùdẹ̀mùdẹ̀mù, wòmí, olórí aríran, mojíjó ọlọ́rẹ̀, jìgòjìgò, aláìnípẹ̀kún, àrágbìrìgìdè. Ọ̀run alùgbàgbàgbà abalẹ̀ hamilẹ̀ amòkè agbára àìlópin ògbòmùgbòmùgbòmù òbìrìkìtì ayé òbìrìkìtì ọ̀run òun nìkan ní aláyé alọ̀run òun nìkan ní alọ̀run gbàṣẹ ọba tí ń gbani ni ọba tí ń lani ni ọba tí ń rí ni ni ọba tí ń sọ́ni ni ọba tí ń kọ́ni ni ọba tí ń yé ni ni alágbàwí àwa olùpilẹ̀ṣẹ̀ òun la láṣẹ ẹ̀ka òdodo balógun ìgbàlà ọlọ́run mi. Àkàn ń wò wọ́n wọn ò mọ̀ pé wọ́n
ojú wọn fọ́ wọ́n tẹríba fúngi ọpọlọ wọn dàrú wọ́n bọlẹ̀ ilẹ̀ tó dá láráyé ń bọ ilẹ̀ ò gbé wọn ṣebí iṣẹ́ rẹ ni aráyé ṣìnà wọ́n fàjẹ́ ṣèyá wọ́n foṣó ṣe bàbá lọ́jọ́ ẹbọ pé oṣó mú wọn dájọ́ lọ́jọ́ ogun dé wọ́n gbalẹ̀ aláwo bónífàpẹ̀ràn abútàwọn àgbà lọ àpapín ń tawó àṣepọ̀ ń tì múlẹ̀ lọ́jọ́ ogun dé mo sádolúwa èmi mọ̀ ọ́ ọlọ́run mi ṣe bí ìwọ ni olórí ogun ìwọ ni ọ̀kan ṣo ìjìnlẹ̀ olùpìrìmù olùpẹ̀mẹ́rin olùpẹ̀gẹ̀dẹ̀ ìwọ lọ́lọ́lá ìwọ lónìyẹn ògo àtọ́lá ti rẹ ní Jésù òun nìyẹ olólùgbàlà Yorùbá gbàjọ kànjọ fún Jésù àwọn Haúsá wọ́n jó fún Jésù ọmọ Ìgbò wọ́n gbàjọ wọ́n jó fún Jésù ọ̀hún dúdú wọ́n gbàjọ wọ́n jó fún Jésù àwọn fún wọ́n gbàjọ wọ́n jó fún Jésù lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká wólẹ̀ gbogbo ènìyàn ẹ jẹ́ ká júbà Jésù ẹ máa júbà rẹ̀ ẹ wá ká lọ júbà rẹ̀ ẹ wá ká lọ júbà rẹ̀ ẹ wá ká lọ júbà Kristi Olúwa ẹ wá ká lọ júbà rẹ̀ ẹ wá ká lọ júbà rẹ̀ ká lọ júbà Kristi Olúwa orúkọ rẹ̀ ti níyì tó Olúwa. How excellent is your name, O Lord. How excellent is your name. How excellent is your name. How excellent is your name, oh Lord. How excellent is your name, Baba. How excellent is your name. How excellent is your name, oh Lord. Ẹ jẹ́ á lọ síwájú tí àánú. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́ lónìí. Ẹ jẹ́ Jésù fọ̀n fún mi nínú àdúrà yìí. Ẹ jẹ́ Jésù ṣílẹ̀kùn fún mi nínú àdúrà yìí. Mo ń kanlẹ̀kùn, mo fẹ́ wọnú ilé agbára lọ. Ẹ jẹ́ Jésù ṣílẹ̀kùn fún mi. Àánú Ọlọ́run ṣílẹ̀kùn àánú fún mi lónìí. Jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó ṣílẹ̀kùn àánú fún mi. Olúwa sọ mí di mímọ́. Omi àánú rẹ tú lé mi lórí ní ìkóríta tí mo wà yìí. Jẹ́ kí ìṣẹ̀dá mi ó gbóhùn àánú rẹ lónìí. Olúwa mo ké pè ó máa sọ di àdúrà. Jẹ́ kí ayé mi gbóhùn àánú rẹ. Ilẹ̀kùn àánú kó ṣí fún mi. Gbàdúrà yẹn dáadáa. Tó wí báyìí wípé Olúwa o, jẹ́ kí àánú kó tún ọ̀rọ̀ mi gbé kalẹ̀ níwájú rẹ lónìí. Jẹ́ kí àánú kó tún ọ̀rọ̀ mi gbé kalẹ̀ níwájú rẹ lónìí. Máa sọ di àdúrà. Olúwa jẹ́ kí àánú tún ọ̀rọ̀ mi gbé kalẹ̀. Olúwa jẹ́ kí àánú kó tún ọ̀rọ̀ mi gbé kalẹ̀. Ayérayé o, jẹ́ kí àánú kó tún ọ̀rọ̀ mi gbé kalẹ̀. Olúwa wípé òun ni ẹni tí ó pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́ ibi tí àánú tó gbé ọ̀rọ̀ rẹ kalẹ̀ tó ti farahàn nìyẹn. Ó lóun ló ń pa ẹ̀ṣẹ̀ rẹ, ó lóun kì yóò rántí ìrékọjá rẹ mọ́. Àánú tó fọ̀hún yìí jẹ́ kó tún ọ̀rọ̀ mi gbé kalẹ̀ níwájú rẹ. Olúwa ṣàánú mi lónìí. Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́. Jésù Olúwa wa, àdúrà tá à ń lọ gbà lẹ́ni ó jẹ́ àdúrà tó lágbára. Díẹ̀ láṣẹ Bíbélì wípé ó ní ẹ tẹríba fún ẹ worship the Lord and receive the devil, he will be free from you. Once you have worshipped the Lord, tó fi ọlá tó yẹ fún Ọlọ́run tó fi fún, tó fi ògo tó yẹ kó fi fún Ọlọ́run tó fi fún, nítorí pé ní orúkọ rẹ̀ ní àwa ń lọ. Ọgbọ́n olórin yẹn ó ní a lọ lórúkọ Ọlọ́run Israel láti ṣẹ́gun ẹ̀ṣẹ̀ àtàìṣòdodo, kì í ṣe fún wa ṣùgbọ́n tirẹ̀ ní èyè wá láti ṣe. Orúkọ Ọlọ́run Israẹli ó là ń lọ. Wá gbàdúrà. Olúwa o, agbára mẹ́rin mi fẹ́ mú mi wọ yàrá agbára rẹ lọ ní kòríta tí mo wà yìí. Ẹ̀mí mímọ́ ró mi ní agbára mẹ́rin mi fẹ́, agbára tí àṣàṣì ayé kan ọ̀ràn, agbára láti ọ̀run wá, agbára tó borí agbára òkùnkùn mọ́lẹ̀. Olúwa fi ró mi ní agbára. Máa wí, máa sọ di àdúrà, máa wí bẹ́ẹ̀. Olúwa ró mi ní agbára láti ọ̀run wá, agbára mẹ́rin mi fẹ́, agbára táyé ò lè dojúkọ, agbára tẹ́mi òkùnkùn tó lè rí mú. Olúwa o, fi ró mi. Olúwa ró mi ní agbára. Omi ara mi kó gba agbára, ẹ̀jẹ̀ mi kó gba agbára, ẹ̀mí má wọ̀ mí ní ẹ̀ṣọ́ agbára rẹ̀. Jésù Olúwa wa, gbogbo ẹ̀yin oníṣẹ́ Ọlọ́run tí ń bẹ lórí àdúrà yìí, bó ti gba tiẹ̀ lélẹ́yìí. Olúwa fi agbára ẹ̀mí mímọ́ dá mi lókòwò, fi àṣẹ ẹ̀mí mímọ́ dá mi lókòwò. Olúwa dá mi lókòwò agbára. Bí ẹ̀mí bá dá olókòwò agbára káàkiri àgbáyé, ọba wa
ìjòyè ọ̀wà wá ààrẹ ọ̀wà wá agbára ọlọ́run ìyẹn kì í mú agbára ọlọ́run kì í constitution ìlú kì í agbára ọlọ́run Egypt kì í affect ẹ̀ nítorí pé ọlọ́run ni olúwa dá mi ní okòwò agbára rẹ̀ àṣẹ mọ́rẹ̀mẹ́fẹ́ agbára ìlọ́rọ̀ láti ọ̀run wá fi àṣẹ ẹ̀mí mímọ́ fi dá mi lókòwò agbára ẹ̀mí mímọ́ fi dá mi lókòwò agbára ẹ̀mí mímọ́ fi dá mi lókòwò olúwa dá mi lókòwò agbára rẹ̀ ẹ jẹ́ àgbà dáadáa olúwa fi ẹ̀mí mímọ́ dá mi lókòwò agbára ẹ̀mọ́ dá mi lókòwò agbára èdè dàdé kadazila rebrendaria nosika olúwa dá mi lókòwò agbára rómi ara mi lágbára ẹran ara mi kó gbàgbára ẹ̀jẹ̀ mi kó gbàgbára ẹ̀mí mi kó gbàgbára gbára ẹ̀ wọnú ayé mi lọ àṣẹ mi mímọ́ wọ inú okùn mi lọ agbára ọlọ́run o àṣẹ tí ó máa la ọ̀nà tí ó máa ṣí ọ̀nà tí ó máa já ìdè tí ó máa tú ìdè olúwa gbé wọ̀ mí omi ara mi kó gbàgbára ahọ́n mi kó gbàgbára ẹnu mi kó gbàgbára ẹ̀jẹ̀ mi kó gbàgbára gbọ́ ọlọ́run àánú jésù olúwa wa. A fẹ́ dáwọ́lé àdúrà tá a fẹ́ gbà léni àdúrà tá a fẹ́ gbà léni ẹ jẹ́ ká kúkú pè ní dídojúkọ ogun àpapọ̀ ọwọ́ ogun àṣekínni àpapọ̀ ọwọ́ lọ́pọ̀ ló jẹ́ wípé ọwọ́ wà lára ẹ̀ gidi ẹlòmíì wà lóòótọ́ ti wà born again bí wọ́n gbé ọ sórí ìjọ kan báyìí wọ́n ó dojúkọ ẹ̀ ń bẹ̀ náà ni bí wọ́n bá tún gbé ẹ kúrò ń bẹ̀ tó transfer lọ síbòmí wà á tún rí ìdojúkọ náà ni ẹlòmíì iṣẹ́ kan kò ṣe pósù mẹ́fà rí ó ń change iṣẹ́ ni tó bá débi iṣẹ́ ilé wọ́n á rí nǹkan wí sí tó bá tún dé tọ̀hún wọ́n á rí nǹkan wí sí ẹni tí ó bá pàdé rí ákàndédé pé á lóun dẹ̀ kórìíra ẹ I don't hate you. I don't want to see you. I just hate you. Ó ti ṣe rí bẹ́ẹ̀. Kì í ṣe ẹjọ́ rẹ̀. Ọwọ́ kan ní tẹ̀lé ọ tí ń bá ayé rẹ̀ jagun. Nẹ́tíwọ̀kì kan ti yíra wọn ká tí ó fẹ́ kó orí tiẹ̀ ṣe. Ogun kan ti wà ń bẹ̀ nìyẹn. Tí Joseph bá lè dé ilé àjèjì tó rí tiẹ̀ ṣe, àwọn ogun kan ti sẹ́nu ayé ẹ̀ ni. Ó dé ilé àjèjì, ó rí tiẹ̀ ṣe. Àyè gbà ní ilé àjèjì. Ó jẹ ọba ní ilé àjèjì ó rí ọwọ́ mú ní ilé àjèjì ògo rẹ̀ tàn ní ilé àjèjì. Tí ọwọ́ bá ń bẹ lára ènìyàn tí àpapọ̀ ọwọ́ bá ọba sá kúrò lábúlé wọ́n ń dúró dè ọ́ ẹnìkan ló ń bọ̀ lọ́jọ́ kan ó ń bọ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ wọ ìlú Amẹ́ríkà. Bí ó ṣe ń bọ̀ nínú ọkọ̀ ṣẹ́mọ̀ kíkárìnrìn 18 hours 24 hours kálukú ni ó sùn kò sọ́gbọ́n wàá sùn wàá tó gbé ó dẹ̀ ti sùn nígbà wá débi tí ó ti bọ́lẹ̀ ọba sáré wípé olúkálùkù ló ti bọ́ bàtà lẹ̀ jẹ́ mọ́ máa bọ́ bàtà kó fi kiri bora torí orí kórúmọ́mù ẹsẹ̀ yẹn lọ́ba rí ẹsẹ̀ bàtà kan kò rí ẹsẹ̀ bàtà kejì o ọmọ wa ti ọwà títí ọwà okò ńlẹ ni kò sọ fún èèyàn kankan o tí ekú ńlẹ kò sọ fún èèyàn pé ọjọ́ báyìí lòun lọ nígbà tó wá yá nígbà tó ó sà láti bọ́ọ̀lẹ̀ sá bó ṣe bọ́ọ̀lẹ̀ nìyẹn nígbà òde wájú immigration ẹsẹ̀ nìyẹn ojú ẹsẹ̀ gangan nìyẹn kọ́kọ́ lọ pé irú ẹ̀dá wo leléyìí ló bá sọ pé where is your shoe àwọn olóhùn orí ni ó ṣe rí shoe ẹ ìyẹn bá ní ó dàbẹ̀ pé léyìí ẹ̀kọ́ mọ̀ wá dá nuisance sílẹ̀ nílùú wa o eré ni àwọn abẹ́sàsìkò náà ṣe wọ́n wò pé eléyìí irú ìgbésí ayé wo lélẹ̀ kí àwọn bàtà ẹsẹ̀ kan wá sí Amẹ́ríkà wọ́n sàdá padà lé ìgbà dá padà lé ìgbà òde ilé ìgbà wọlé ẹsẹ̀ bàtà kan yẹn ti wà lé ó bá ń lé ẹsẹ̀ bàtà méjèèjì ló kó jáde níta ń pè ní àpapọ̀ ọwọ́ nìyẹn ẹnìkan náà arábìnrin kan náà ó tún dé iwájú ó ń bọ̀ láti Nàìjíríà bẹ́yẹn ó déwájú àwọn tí ó àwọn immigration tí ó fọ̀rọ̀ wá lẹ́nu wò
wọ́n bá gba passport ẹ̀ wọ́n ní àtọmọdé tó ọmọbìnrin rẹ̀ tó mú dání nǹkan ó lòun ò mọ ọmọ kankan dání immigration ni ẹ gbà mí ọmọbìnrin kékeré tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ passport ẹ̀ dá lọ́ba tún lọ pè kejì ẹ̀ àbóhùn sì rànran ni àyẹn náà ni pé ọmọbìnrin wà lẹ́gbẹ̀ẹ́ ó lòun ò mú yàn dání àwọn lórí eléyìí ti wọ́n bá ní ẹ dá wọn padà bí wọ́n ṣe deport ẹ̀ nìyẹn báyìí kò mú yàn dání iṣẹ́ àpapọ̀ ọwọ́ nìyẹn ohun tá a fẹ́ gbàdúrà lé lórí nìyẹn ẹ jẹ́ ká lọ sínú ìwé Aísáyà orí 54 Aísáyà 54 ẹ jẹ́ ká ẹsẹ̀ 15 verse 15 ó ní kíyèsí ní kíkó jọ wọn ò kó ara wọn jọ ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀ Ọlọ́run pé wọn ò kóra wọn jọ pọ̀ sí ọ ṣùgbọ́n Ọlọ́run wípé kì í ṣe ní tí ohun Ọlọ́run kò sí níbẹ̀ o ohun Ọlọ́run kò sí níbẹ̀ wá gbàdúrà Olúwa níbo ni ọwọ́ ti kọwọ́ lórí ọ̀rọ̀ ayé mi láti ṣe mí níbi ẹ̀mí mímọ́ ò fi ọwọ́ agbára tú wọn ká kọ́kọ́ gba gbólóhùn yẹn ná kọ́kọ́ gbà yẹn ná níbo ni ọwọ́ ti kọwọ́ lórí ọ̀rọ̀ mi Olúwa fi ọwọ́ agbára tú wọn ká dà wọ́n lédèrú máa bá Ọlọ́run sọ rebra makashande kaketre moko remenge shanda Olúwa ò níbo lọ́wọ́ ti kọwọ́ lórí ọ̀rọ̀ ayé mi Olúwa máa tú wọn ká níbo lòun ti ṣọ̀kan nítorí ọ̀rọ̀ mi Olúwa máa tú wọn ká ayérayé máa tú wọn ká pẹ̀lú ọwọ́ agbára máa tú wọn ká pẹ̀lú ọwọ́ iná máa tú wọn ká pẹ̀lú ọwọ́ iná máa tú wọn ká pẹ̀lú ọwọ́ agbára máa tú wọn ká pẹ̀lú ọwọ́ agbára níbo lọ́wọ́ ti kọwọ́ Olúwa ò rebra moko shende kakatra moko shanda rebra moko shende kakatra moko zende lebro moko shende kakatre moko shanda Jésù Olúwa wa nígbà tí ọwọ́ bá kọwọ́ oríṣiríṣi ọ̀nà ni ọ̀tá máa ń gbà ẹlòmíì wà wọ́n fọ àpapọ̀ ọwọ́ wọ́n bọ́ aṣọ ògo kúrò lọ́rùn ẹ̀ Bíbélì sọ ó ní ará ilé ènìyàn òun náà sì ni ọ̀tá rẹ̀ tí ogun ò bá lé láti ilé tó bá pé ta nìkan ni ìmọ̀ rọrùn láti tètè ṣẹ́ ẹ jẹ́ ká lọ sínú ìwé Genesis chapter 37 ẹ jẹ́ ká ẹsẹ̀ 10 Genesis 37 I read from verses 10 ó ní ó sì rọ̀ fún bàbá rẹ̀ àti fún àwọn arákùnrin rẹ̀ bàbá rẹ̀ sì bá wí ó sì wí fún pé alákìlì èyí tí ìwọ láyìí èmi àti ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ yóò wá nítòótọ́ láti foríbalẹ̀ fún ọ àwọn arákùnrin rẹ̀ ṣe ìlara rẹ̀ ṣùgbọ́n bàbá rẹ̀ ó pa ọ̀rọ̀ náà mọ́ ogun tí tó lé Jósẹ́fù kúrò nílé ìran ọjọ́ iwájú tó níni Olúwa ò ìpàdé tàbí ìpéjọpọ̀ tí wọ́n lọ nígbà tó lọ ẹjẹ́ àwò láti ẹsẹ̀ kẹjọ ẹ rí wípé àwọn arákùnrin rẹ̀ sì wí fún pé ìwọ ó wá jọba lórí wa bí tàbí ìwọ ó ṣe olórí wa nítòótọ́ wọ́n sì tún kórìíra rẹ̀ sí nítorí àlá rẹ̀ àti nítorí ọ̀rọ̀ rẹ̀ nítorí àlá rẹ̀ nítorí ògo rẹ̀ ó sì tún lá àlá mìíràn ó sì tún rọ fún àwọn arákùnrin rẹ̀ ó wípé ṣá wò mo tún lá àlá kan sì wò oòrùn àti òṣùpá àti ìràwọ̀ 11 forí balẹ̀ fún mi ó sì rọ fún bàbá rẹ̀ àti ibi tá a kà lẹ́ẹ̀kan nìyẹn wọ́n kórìíra rẹ̀ nítorí àlá rẹ̀ bàbá rẹ̀ ó wá tún di ọjọ́ kan tí bàbá rẹ̀ gbé oúnjẹ fún lọ́rẹ̀ ṣùgbọ́n wọ́n lérí ẹ̀ sínú wọ́n ní wá lọ gbóúnjẹ fáwọn ẹ̀gbọ́n rẹ̀ lóko aṣọ aláràbarà tó máa ń wọ̀ yẹn òní wọ́n kọ́kọ́ bọ́ kúrò lọ́rùn ẹ̀ àpẹẹrẹ bíbọ́ ọ̀sọ̀ ògo kúrò lọ́rùn èèyàn níjẹ́ ló túmọ̀ sí wá gbàdúrà Olúwa ìpàdé tàbí ìpéjọpọ̀ tí wọ́n lọ tí ó bọ́ aṣọ ògo kúrò lára mi Olúwa má jẹ́ lọ síbẹ̀ lọ́dún yìí ìpàdé tí wọ́n lọ ìrìn àjò tí màá lọ tí ó bọ́ aṣọ ògo kúrò lọ́rùn mi Olúwa má jẹ́ lọ bẹ̀ lọ́dún yìí tọmọtọmọ ìpàdé táwọn ọmọ mi lọ tí ó bọ́ aṣọ ògo kúrò lọ́rùn wọn Olúwa má jẹ́ kí wọ́n lọ ìrìn àjò tí wọ́n lọ tí ó bọ́ aṣọ ògo kúrò lọ́rùn mi Olúwa má jẹ́ lọ lọ́dún tí mo wà yìí orúkọ Jésù má jẹ́ lọ orúkọ Jésù
ìrìn àjò tí wọ́n lọ, ìpàdé tí wọ́n lọ tí ó bá aṣọ ògo kúrò lọ́rùn mi, Olúwa má jẹ́ n lọ, ẹ̀gbọ́n má jẹ́ n lọ, Olúwa má jẹ́ n lọ, Jésù má jẹ́ n lọ, Olúwa má jẹ́ n lọ, Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí n fún aláàpẹrẹ kan ìtọ́ ṣẹlẹ̀ ní Houston, Texas, níbí náà ló ti ṣẹlẹ̀. Arákùnrin ó ti ní green card, ó travel lọ Nàìjíríà, ó sì ó ń padà bọ̀. Ẹnìkan bá sàṣàrí jákun bá ń gbẹ́ja fún lágbájá, bá ń gbẹ́ja fún tàmẹ̀dò, ọwọ́ àpàdé ẹ̀ ní airport. Ó dẹ̀ gbé ẹja yẹn, ó gbé sínú lọ́gẹ̀jì ẹ̀, wọ́n gbé jù sínú, wọ́n check ẹ̀ hìn. Nígbà tó dẹ̀ dé iwájú immigration, wọ́n fi green card ó dání, wọ́n clear ẹ̀kọ́ mọ́ lọ. Nílọ tí ń lọ, ajá ọba bá gbá tẹ̀lé, ajá bá gbá tẹ̀lé. Ǹjẹ́ kí ló rí? Wọ́n bá ní ó gbé lọ́gẹ̀jì yẹn wá, wọ́n bá gbé lọ nulẹ̀. Ibi wọ́n ti gbé lọ́gẹ̀jì yẹn wọlé, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́n gbogbo ẹ̀ lúlú, wọ́n rẹ́ja tí ń rùn. Níbi tí wọ́n ti ń gbọ́n, ID card kan wà lápò ẹ̀ tí ì ṣe tiẹ̀, ọkàn jábọ́ ni. Wọ́n wá pe ilé iṣẹ́ yẹn, àṣé ó ti fi ID yẹn ṣiṣẹ́ nílé iṣẹ́ yẹn rí. Wọ́n ti gbọ́ gbogbo information pátá kan tó pé. Wọ́n wá sọ fún pé nǹkan báyìí ló ṣe. Ṣé wàá lọ sẹ́wọ̀n ni àbí kán dá padà sílùú tó ti wá? Wọ́n bá dá padà lé. Ìrìn àjò kan ló lọ yẹn tó bọ́ sọ ògo kúrò lọ́rùn ẹ̀. Tí wòlíì kan bá sọ fún pé má lọ lé lákòókò yẹn, tàbí tí nǹkan kan bá ṣe à ní kí ló dé, green card lòun, pé tó bá wọlé, ó tó bá lọ ò ní lè wọlé o, kò ní gbàgbọ́. Wọ́n gbàdúrà ìrìn àjò tí wọ́n lọ tí ó bọ́ sọ ògo kúrò lọ́rùn mi, Olúwa má jẹ́ lọ. Ìpàdé tí wọ́n lọ, ìpéjọpọ̀ tí wọ́n lọ tí ó gba aṣọ ògo kúrò lọ́rùn mi, Olúwa má jẹ́ lọ nínú ọdún tí mo wà yìí. Ẹ jẹ́ á gbàdúrà. Torí ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ló ti jáde pé ọdún tá a wà yìí ó léwu, ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run máa làjá. Ìrìn àjò tí wọ́n lọ, Olúwa tí ó bá aṣọ ògo kúrò lọ́rùn mi, Olúwa má jẹ́ lọ, Olúwa má jẹ́ lọ. Jésù Olúwa wa, wàá tún gbà báyìí pé Olúwa o, ìrìn àjò tí wọ́n lọ tí ó gba ẹ̀mí mi, Olúwa má jẹ́ rìn lọ́dún yìí. Ìrìn àjò táwọn ọmọ mi lọ tí wọn ò ní padà wálé, má jẹ́ wọ́n lọ. Ẹ̀mí má jẹ́ wọ́n lọ. Ẹ jẹ́ á gbàdúrà yẹn dáadáa. Bá dáadáa, àdúrà yìí wáyé nítorí ẹnìkan. Olúwa o, ìrìn àjò tí wọ́n lọ tí ó gba ẹ̀mí mi, Olúwa má jẹ́ rìn, Olúwa má jẹ́ rìn. Orúkọ Jésù, má jẹ́ rìn Olúwa, má jẹ́ rìn Olúwa. Ìrìn àjò tí wọ́n lọ tí ó gba ẹ̀mí mi, ìrìn àjò tí wọ́n lọ tí ó kó bá ògo mi, Olúwa má jẹ́ rìn. Lẹ́yìn tó kọ́kọ́ dé kó parí, Olúwa má jẹ́ rìn, Olúwa má jẹ́ rìn, Olúwa má jẹ́ rìn, Olúwa má jẹ́ rìn. Rebro moko shende kakatre moko zanda. Jésù Olúwa wa, tó gbà báyìí. Olúwa, ìrìn àjò tí wọ́n lọ tí ó yọrí sí ikú fún mi, má jẹ́ lọ lọ́dún yìí. Má jẹ́ kọ́mọ mi ó lọ. Ìrìn àjò tá ò rìn tí ó yọrí sí ikú, ẹnikẹ́ni nínú ìdílé mi má jẹ́ ó rìn lọ́dún yìí. Olúwa dìde, Olúwa dìde ìrànwọ́. Ṣe aláàbò wa, máa sọ di àdúrà, máa gbà kíkan, máa gbà kíkan. Olúwa, ìrìn àjò tí wọ́n lọ tí ó yọrí sí ikú fún mi, Olúwa má jẹ́ lọ, Olúwa má jẹ́ lọ, ayérayé má jẹ́ lọ. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á lọ sínú ìwé Genesis orí 11. Genesis orí 11, mo ka ẹsẹ̀ 1 sí 9. Genesis orí 11. Mo bẹ̀rẹ̀, ó ní gbogbo ayé sì jẹ́ èdè kan àti ọ̀rọ̀ kan. Ó sì ṣe bí wọ́n ti ń rìn láti ìlà oòrùn lọ tí wọ́n sì rí pẹ̀tẹ́lẹ̀ kan ní ilẹ̀ Sinari. Wọ́n sì tẹ̀dó síbẹ̀, wọ́n sì wí èkíní sí èkejì pé ẹ wá náà, ẹ jẹ́ kí a mọ bíríkì kí a sì sún wọn jìnnà. Bíríkì ní ìwọ̀n ní òkúta ọ̀dà ilẹ̀ ni wọ́n sì fi ṣe ọrọ̀. Wọ́n sì wí pé ẹ wá ná, ẹ jẹ́ kí a tẹ ìlú kan dó, kí a sì mọ ilé ìṣọ́ kan orí èyí tí yóò kan ọ̀run, kí a sì fi orúkọ, kí a sì ní orúkọ, kí a má bàa tú káàkiri sórí ilẹ̀ gbogbo. Olúwa sì sọ̀kalẹ̀ wá wo ìlú àti ilé ìṣọ́ náà,
tí àwọn ènìyàn náà ń kọ́. Olúwa sì wí pé kíyèsí, ọ̀kan ní àwọn ènìyàn, èdè kan ni gbogbo wọn ní, èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe. Ǹjẹ́ nísinsìnyí kò sí ohun tí ó lè gbà á lọ́wọ́ wọn tí wọ́n bá ti rò láti ṣe. Ẹ wá ná, ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ lọ, kí a sì dà wọ́n ní èdè ìrú níbẹ̀, kí wọn kí ó má ṣe gbédè ara wọn mọ́. Bẹ́ẹ̀ ni Olúwa tú wọn ká láti ibẹ̀ lọ sí orí ilẹ̀ gbogbo, wọ́n sì pa ìlú tí wọ́n ti tẹ̀dó náà tì. Abẹ́rẹ́ nǹkan, àwọn kan fọwọ́sowọ́pọ̀ nítorí ọ̀rọ̀ ayé rẹ̀. Wọ́n gbàdúrà, wọ́n ní Olúwa o, gbogbo ìpàdé ibi tí ọ̀tá pè lé mi lórí, Olúwa fi iná àti àrá rẹ̀ tú wọn ká. Àfikọ́ lọ́n tú wọn ká. A kàn ṣèpàdé nígbà tí ìwọ ń sùn ní ìlú tó ti kúrò tipẹ́, tó rò pé wọn ò rántí ẹ mọ́. Wọ́n sì ṣèpàdé nítorí ẹ, lórí ọ̀rọ̀ ẹ, wọ́n dálẹ̀ láàrin ẹ̀dẹ́ yín, wọ́n sọ̀rọ̀ yẹn, ìwọ ni wọ́n fi ṣe kókó ìpàdé. Wàá gbàdúrà, Olúwa, ìpàdé kípàdé táwọn ẹni bí pète lé mi lórí, Olúwa fi àrá iná rẹ̀ tú wọn ká. Ìkóríta wo ni wọ́n dúró lé, ni wọ́n dúró sí, tá ń pète ibi lórí mi, tá ń pète ibi lórí iṣẹ́ mi, tá ń pète ibi lórí ìràwọ̀ mi. Olúwa fi ọwọ́ agbára rẹ̀ fi tú wọn ká lónìí. Olúwa tú wọn ká, ẹ̀mọ́ tú wọn ká, máa gbà gbogbo ìpàdé ibi, gbogbo ìpàdé ibi tí àwọn ẹni òkùnkùn ṣe láti ṣe mí níbi, láti dí mi lọ́wọ́ àṣeyọrí mi. Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká pẹ̀lú ọwọ́ agbára Jésù Olúwa wa. Wàá tún gbàdúrà pé Olúwa o, gbogbo ìpéjọpọ̀ ìjọba òkùnkùn lórí mi, jẹ́ kó di asán, jẹ́ kó di asán. Gbogbo ìpéjọpọ̀ ìjọba òkùnkùn lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ tí mò ń ṣe, lórí ìrìn àjò mi l'Amẹ́ríkà, Olúwa jẹ́ ó di asán. Tàbí ní ìlú tó wà, ní orílẹ̀-èdè tó wà, gbogbo ìpéjọpọ̀ àwọn ẹni òkùnkùn lórí ọ̀rọ̀ mi, Olúwa jẹ́ ó di asán, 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 ẹ̀mọ́ jẹ́ ó di asán, ayérayé jẹ́ ó di asán, Olúwa jẹ́ ó di asán. Jésù Olúwa wa. Ṣé rí, kò sẹ́ni tí èyí ní ìdojúkọ tiẹ̀. Bọ́ ọba ti jẹ́ni tó rí ògolo. Ara àwọn kan wọ́n kóra wọn jọpọ̀ lọ́jọ́ kan, wọ́n mọ̀ pé Ọlọ́run ò sínú ìbàjẹ́. Iṣẹ́ tí àwọn wòlíì èké máa ń ṣe nìyẹn. Tí wọ́n bá rí tí òun ní ìlọsíwájú, wọ́n á lọ ṣiṣẹ́ ibi yẹn lé ẹ lórí. Wọ́n á lọ ṣiṣẹ́ oríṣiríṣi iṣẹ́ tí ò sínú Bíbélì. Wọ́n á láwọn ń ṣiṣẹ́ irú iṣẹ́ rándanràndan wo, irú iṣẹ́ kàtìkàtì wo. À ń gbàdúrà ń jágbá ìwo ni iṣẹ́. Wọ́n á láwọn fẹ́ ṣiṣẹ́ kan, irú iṣẹ́ wo. Àwọn wòlíì èké wọ́n máa ń ní gbólóhùn yẹn lẹ́nu púpọ̀ púpọ̀. Á ṣe iṣẹ́ kan lóru ọ̀la. Iṣẹ́ wo lẹ̀yin lè ṣe? Iṣẹ́ wo lẹ lè ṣe? Wọ́n lọ akẹ́kọ̀ọ́ àwọn jọpọ̀, wọ́n lọ sórí òkè, wọ́n mú tówẹ̀nù, wọ́n wá ń fún, wọ́n wá ń pè ìránṣẹ́ Ọlọ́run yìí lágbájá báyìí. Olúwa bá ti ń fún tówẹ̀nù yìí gbẹ, wọ́n wá dira wọn mú, máa fún gbẹ, òun rẹ̀ kọ́ máa gbẹ, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kọ́ gbẹ bẹ́ẹ̀, kọ́ máa ní ìlọsíwájú mọ́. Wọ́n gbàdúrà, àwọn wo ló péjọpọ̀ tí wọ́n gbàdúrà òdìlòdì sí mi? Àwọn wo ni wọ́n lọ títorí mi lọ sínú aginjù láti ṣiṣẹ́ inú aginjù nítorí mi? Àwọn wo ni ẹ kó àbẹ́là pupa àbẹ́là dúdú tí wọ́n kó jọ nítorí tèmi? Àwọn wo ni wọ́n lọ sílé babaláwo tí wọ́n dìmọ̀lú nítorí tèmi? Olúwa fi àrá àti iná rẹ̀ tú wọn ká lónìí. Olúwa jẹ́ kí wọ́n gbọgbẹ́ ikú. Ayérayé tú wọn ká pẹ̀lú ọwọ́ agbára. Àwọn tí wọ́n péjọpọ̀ tí wọ́n láwọn ò ní jẹun, tí wọ́n wọnú májẹ̀mú àìjẹun nítorí ọ̀rọ̀ Pọ́ọ̀lù, ọ̀rọ̀ wọn di asán ni, ìmọ̀ wọn já sófo ni. Gbogbo ipá, gbogbo àwọn tí wọ́n gbìmọ̀lù lòdì sí ògo mi, lòdì sí ògo àwọn ọmọ mi, jẹ́ kí wọ́n dúró lásán. Olúwa tú wọn ká, ẹ̀mọ́ ìmọ̀ wọn kó di òfo. Jésù Olúwa wa. Ẹ já lọ sínú ìwé Aísáyà orí 7, ìwé Aísáyà orí 7, a ka ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 7. Ìwé Aísáyà orí 7, ẹsẹ̀ 6 àti ẹsẹ̀ 7. Ó ní ẹ jẹ́ ká gòkè lọ sí Júdà, kí a sì bà nínú jẹ́. Ẹ jẹ́ kí a ṣe ìwò kan nínú rẹ̀ fún ara wa, kí a sì gbé ọba kan kalẹ̀ láàrin rẹ̀, àní ọmọ Taibieli. Báyìí ni Olúwa Jehova wí, ìmọ̀ náà kì yóò dúró, bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ. Wá gbàdúrà, wá ní Olúwa o, lórúkọ Jésù, gbogbo ìmọ̀ ibi àwọn ènìyàn ìkà lórí mi kò ní ṣẹ. Gbogbo ìmọ̀ ibi tí àwọn ènìyàn ibi gbà
lórí mi lójú ayé wọn gbà ní lójú ọ̀run wọn gbà ní pẹ̀tẹ́lẹ̀ wọn dúró sí ni orí igi wọn dúró sí ni inú òkun wọn dúró sí ni inú omi wọn dúró sí ni wọn lọ sórí òkè kan ni tí a pète ibi lómi lórí ìmọ̀ náà kì yóò ṣẹ lórúkọ Jésù ìmọ̀ wọn kì yóò dúró ọyá bẹ̀rẹ̀ sí ní gbà á máa gbà á gbogbo ìmọ̀ ibi àwọn ènìyàn ìkà lórí mi kì yóò dúró bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ rebra makashanda kaketre mokore mengeshanda lórúkọ Jésù ìmọ̀ ibi tí àwọn ẹni òkùnkùn gbà lémi lórí kì yóò ṣẹ lórúkọ Jésù kì yóò ṣẹ lórúkọ Jésù kì yóò ṣẹ ìmọ̀ wọn lórí mi kì yóò ṣẹ ìmọ̀ àwọn ẹni ìkà lórí ayé mi kì yóò ṣẹ rebra makashanda lebro moko shende kare ade moro moko shenda lórúkọ Jésù ìmọ̀ ibi àwọn ẹni ìkà kì yóò ṣẹ lémi lórí ìmọ̀ òkùnkùn kì yóò ṣẹ lémi lórí ìmọ̀ oṣó kì yóò ṣẹ lémi lórí ìmọ̀ àjẹ́ kì yóò ṣẹ lémi lórí gbogbo ète tí wọ́n pè ní òkùnkùn biribiri ṣe gbogbo ète tí wọ́n gbé ní ìkọ̀kọ̀ ṣe lòdì sí mi kì yóò dúró bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ kì yóò dúró bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ ìmọ̀ wọn kó di asán ìmọ̀ wọn kó di òfo lórúkọ Jésù rebro moko shende kakatre moko remenge shanda Indre moko remenge shende kakatre moko remenge shanda rebra makashande kakatre moko remenge shende rebra makashande kakatre moko remenge shenda in the name of Jesus. In the name of Jesus. Jésù Olúwa wa ẹ jẹ́ a tún lọ sínú ìwé Aísáyà orí kẹjọ ẹ bá mi sí ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹwàá ìwé Aísáyà orí kẹjọ ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹwàá ó ní ẹ kó ara yín jọ ẹ̀yin ènìyàn a ó sì fọ́ yín túútúú ẹ sì fi etí sílẹ̀ gbogbo ẹ̀yin ará ilẹ̀ jíjìnà ẹ di ara yín lé àmùrè a ó sì fọ́ yín túútúú ẹ di ara yín lé àmùrè a ó sì fọ́ yín túútúú ẹ gbìmọ̀ pọ̀ yóò di asán ẹ sọ̀rọ̀ náà kì yóò sì dúró nítorí pé Olúwa wà pẹ̀lú wa wá gbàdúrà wá ní Olúwa o gbogbo ìgbìmọ̀ oṣó lórí mi gbogbo ìgbìmọ̀ àjẹ́ lórí mi Olúwa máa fọ́ wọn túútúú gbogbo ìgbìmọ̀ lẹ́bọlóògùn gbogbo ìgbìmọ̀ àwọn wòlíì èké lórí mi gbogbo ìgbìmọ̀ àwọn èèkà ènìyàn tí mi ti ẹ̀ mà tí ń dọdẹ mi Olúwa jẹ́ kó di asán máa fọ́ túútúú máa fọ́ túútúú àwọn wo ló péra dákójọpọ̀ torí tèmi láti bà mí láyé jẹ́ Olúwa sá wọn lọ́gbẹ́ ikú bó o bá gba àdúrà ìkanra kó o fi gbà á lòdì sí wọn wọn rẹ́dì àti pa ọ́ sẹ́ẹ̀rí tí a bá ń bára wa jà tó di wípé òun là ń pè ní wọn ní bàbá ń bára ẹni jà bíi kákúkọ́ ṣùgbọ́n tó bá ti dé orí ogun tí wọ́n ti sọ́ di ogun ẹni bá yára lọ́lọ́run gbé o Olúwa àwọn wo ló péjọpọ̀ láti pa mí àwọn wo ló péjọpọ̀ láti dáná sun ògo mi Olúwa sá wọn lọ́gbẹ́ ikú fọ́ ìmọ̀ wọn túútúú ẹ̀mí mímọ́ fi ogun ẹ̀yìn pa wọ́n lónìí Olúwa dìde jẹ́ kí ọ̀rọ̀ mi kó ká ọ lára sórí bá ń gbàdúrà kó rí ògolo àdúrà kí ogun ọ̀tá má ja ògo ẹ pàtàkì tó wá ṣe láyé nìyẹn láti wá lé ògolo láyé bá ọba wá sáyé tó rí ògolo ó wáyé asán ni ta la lágbára tí ń yọ ògo mi lẹ́nu ta làwọn èèyàn kàtá ní mi ò ní rí ògo tèmi lò àwọn náà wá sáyé tiwọn mo wá sáyé tèmi ni gbogbo tó fẹ́ dí mi lọ́wọ́ ògo mi ẹ̀mí mímọ́ o Jésù fi ogun ẹ̀yìn pa wọ́n lónìí fún mi ní ìṣẹ́gun lórí wọn fún mi ní ìṣẹ́gun lórí wọn rebra makashanda wọ́n lé Mósè dé ìkóríta kan Mósè gbójú sókè ó ní Olúwa o jẹ́ káwọn ènìyàn wọ̀nyí kó kúkú yàtọ̀ irú kú tí àwọn èèyàn tí ì kú rí bẹ́ẹ̀ ni ilẹ̀ sán àrá sán láti ìsàlẹ̀ ilẹ̀ ó sì gbé wọn mì ìwọ náà gba tiẹ̀ gbà dáadáa Èlíjà wò ó àwọn èèyàn ló fẹ́ pa ó ní Olúwa jẹ̀bi èmi bá ṣe èyí Ọlọ́run tòótọ́ jẹ́ káwọn 50 gbiná sọnù wọ́n sì gbiná sọnù nígbà tí ẹnìkan ó ájí ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú Pọ́ọ̀lù wọ́n ní ẹ̀mí Ọlọ́run sì balẹ̀ ó ní Olúwa o ó ní Olúwa ó ní jẹ́ kí Olúwa bu ìfọ́jú lù ó ní kójú rẹ̀ ó fọ́ ó specify tí ó ṣẹlẹ̀ sí ni ó specify tí ó ṣẹlẹ̀ sí ni ìwọ náà ń tọ́ ọba fẹ́ kó ṣẹlẹ̀ sí ọ̀tá rẹ̀ ọ̀tá tí ọ̀fẹ́ kó rógolò máa sọ báyìí léídárì àzólì nàzámà pàtàkì tó fi ń gbàwẹ̀ nìyẹn kó o lè di aṣẹ́gun kó o lè borí wọn tá a lálágbára tí ń bẹ lẹ́yìn ogun tó kó fi ń le fún mi Olúwa pa wọ́n run Olúwa dáná sun wọ́n Olúwa kọlù wọ́n nínú ọwọ́ agbára Olúwa o kọlù wọ́n Olúwa kọlù wọ́n pẹ̀lú ọwọ́ iná Olúwa kọlù wọ́n pẹ̀lú ọwọ́ agbára Olúwa kọlù wọ́n ayérayé nú àwọn ọ̀run o pẹ̀lú ọwọ́ agbára pẹ̀lú ọwọ́ iná rẹ Olúwa kọlù wọ́n Jésù Olúwa wa tún bàbá ìpè Olúwa o gbogbo ìpéjọpọ̀ àwọn ènìyàn ìkà lórí mi
lórúkọ Jésù kó máa fọ́ pẹ̀lú àrá ìbínú rẹ. Jẹ́ kó máa fọ́ lónìí. Gbogbo ìpéjọpọ̀ wọn lórí mi, gbogbo ìdìmọ̀lú wọn, ibòmíì wà wọn ó di rìkísí. Ó ti wà ní ipò gíga, bí iṣẹ́ yẹn ṣe máa bàjẹ́ mọ́ ọ lọ́wọ́ òní wọ́n ń rò. Bí wọ́n ṣe ń làkàkà kí ó ní ìtẹ̀síwájú, wọn á ní àkókò tiẹ̀ á da gbogbo ẹ̀rú. Àkàn wọnú ìjọ, wọn láwọn da ìjọ yẹn rú mọ́ ẹ lọ́wọ́, wọn láwọn ba iṣẹ́ yẹn jẹ́. Ta lẹni náà tó lóun fẹ́ ba iṣẹ́ rẹ jẹ́ láyé mi? Ẹ̀mí mọ́ palẹ̀ ẹ̀mọ́ lónìí. Olúwa palẹ̀ ẹ̀mọ́ mi lẹ̀ mọ́ lẹ́sẹ̀. Bá mi ṣẹ̀rù bá paláyà fi ẹ̀rù bá fi ta lẹni tí ń bá mi rìn tó fẹ́ bà mí láyé jẹ́ fi ẹ̀rù ńlá lé lọ. Ṣẹ̀rù bá paláyà kó fi ayé mi lẹ̀ lónìí. Rí dárí ànúrí sàkábà rí tàndì àtàmákàtẹ̀ torí ẹ̀ náà sàkábà. In the name of Jesus. In the name of Jesus. Rebro moko shindika katre moko remenge shanda. Inri moko remenge shindika. Lepro moko zindika rabaka kitaro aizama. Jeketi ndari ama kazanda kaketre moko shinda. Lepro moko shindika katre moko zanda. Hora shanda kaketre moko shinda. In the name of Jesus. In the name of Jesus. Rebro moko shindika katre moko remenge shanda. Hora shanda kaketre moko remenge shanda. Rebra maka shandika ketre moko shinda. Rembra moko shindika katre moko remenge shenda. Rembra maka shandika ketre moko remenge shenda. Rembra maka shandika ketre moko shindika. In the name of Jesus. Ta lẹni náà tó ń fi ogun jà mí nítorí ògo tí mo gbé wá sáyé. Olúwa ṣá lọ́gbẹ́ ikú. Ẹ̀mọ́ ṣá lọ́gbẹ́ ikú. Olúwa ṣá lọ́gbẹ́ ikú. Olúwa ṣá lọ́gbẹ́ ikú. Olúwa ṣá lọ́gbẹ́ ikú. Olúwa kọlù nínú ọwọ́ agbára. Olúwa kọlù nínú ọwọ́ agbára. Olúwa gbọ́. Ẹ̀mọ́ dá mi lóhùn. Ẹ̀mọ́ dá mi lóhùn. Ayé dá mi lóhùn. Olúwa ṣe tèmi kankan. Rembra moko shende kakatra moko shenda. Rembra moko shende kakatre moko remenge shenda. Lebro moko shende kakatre moko remenge sanda. Rembra maka shende kakatre moko remenge shenda. Rembra maka zandi kakatre moko zanda. Jésù Olúwa wa. Wà ní Olúwa. Ọlọ́run dá wọn lédèrú. Olúwa bàbá kàwé Genesis orí ibi tí a kà yẹn. Olúwa o dá àwọn ọ̀tá mi lédèrú lónìí. Ìmọ̀ wọn ò gbọ́dọ̀ jọ. Wọn ò gbọ́dọ̀ fohùn ṣọ̀kan. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. N tó ń dẹ́rù bà àwọn ará òkè ọya òótọ́ ni mò ń sọ yìí. Sọ́rí pé mo mú wá torí pé gbogbo alọ̀rọ̀ ń kàn ní ti ṣẹlẹ̀ Nàìjíríà. Torí pé nínú history Southwest a ò tí ní ìṣọ̀kan báyìí rí. Òṣèlú máa ń pín wa níyà ni. Ṣùgbọ́n pé àwọn Southwest wá ní ìṣọ̀kan. Pé wọ́n fohùn ṣọ̀kan. Wọ́n fàdéhùn kan ṣọ̀kan. Wọ́n wò wípé ibi tí àwọn ará bí ń lọ yìí. Ẹ jẹ́ gbàdúrà gbogbo ipá òkùnkùn tóun wọn jọ lórí ọ̀rọ̀ mi Olúwa tú wọn ká. Gbogbo àti ẹ̀dìmọ̀lù nítorí tèmi láti bá mi jagun Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Fi àrá ìbínú rẹ tú wọn ká. Dà wọ́n lédèrú. Ó yá sọ di àdúrà. Rebra makashandi kaketre mokoshanda. Gbogbo àwọn ẹni ìkà tóun wọn ṣọ̀kan nítorí ọ̀rọ̀ mi láti ṣe mí níbi Olúwa tú wọn ká. Ẹ má tú wọn ká. Ayérayé o nínú àwọn ọ̀run o máa tú wọn ká. Máa tú wọn ká. Máa tú wọn ká. Máa tú wọn ká pẹ̀lú ọwọ́ iná. Máa tú wọn ká. Máa tú wọn ká. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mọ́, tú wọn ká lónìí. Tú wọn ká lónìí. Tú wọn ká lónìí. Tú wọn ká lónìí. Rebra makashanda. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká wo Psalm 3. Ìwé orin Dávidi orí ìkẹta. Ìwé orin Dávidi orí ìkẹta. Ẹ bá mi sí ìwé orin Dávidi orí ìkẹta. Màá kà á láti ẹsẹ̀ ẹ jẹ́ kí n ka ẹ jẹ́ kí n tiẹ̀ kà láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kelòó. Ẹ jẹ́ kí n kà á dé ẹsẹ̀ keje. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó dìde sí mi. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó wí ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún un nípa ti Ọlọ́run. Ṣùgbọ́n ìwọ Olúwa ní asà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. Èmi fi ohùn mi kígbe sí Olúwa, ó sì gbóhùn mi láti òkè mímọ́ rẹ̀ wá. Èmi dùbúlẹ̀ mo sì sùn mo sì jí nítorí tí Olúwa tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n gbọ̀gbà yí mi ká. Dìde Olúwa, gbà mí, Ọlọ́run mi, nítorí ìwọ ni olú gbogbo àwọn ọ̀tá mi ní egungun ẹ̀rẹ̀kẹ́. Ìwọ sì ka eyín àwọn ènìyàn búburú. Wà ní Olúwa, Ọlọ́run ló lè gbà ọ́
tí ogun àpapọ̀ ọwọ́ bá ń bá ènìyàn jà àfi kọ́ lọ́nkọ́ yọ ní náà. Àwọn àpapọ̀ ọwọ́ yẹn wọ́n dojúkọ Dáníẹ́lì ó borí wọn náà ni. Gbogbo ọ̀nà wọ́n wá ẹ̀sùn àti nǹkan tó jẹ́ rere o àti tó jẹ́ tí ò ṣe rere o, wọ́n ṣàfihàn wá ọ̀nà láti mú. Wọ́n wá wo nǹkan tó jẹ́ pé ó fẹ́ràn láti máa ṣe níwájú Ọlọ́run rẹ̀, tá sì mọ̀ wípé religion rẹ̀ ni kò lè ṣe kọ́ má ṣe. Àwọn míì níbi iṣẹ́ rẹ̀ wọ́n fi ohun tó ní ìgbàgbọ́ lé lórí wọ́n fi mú ọ, wọ́n fi fẹ̀sùn kàn ọ́ nítorí pé kí ni ò ní ìtayọ. Nítorí pé tẹ́ bá wo ìwé Dáníẹ́lì orí 9:3 ó ní Dáníẹ́lì sì tayọ, ó ju gbogbo àwọn ìjòyè lọ. Ọba tún ń gbèrò pé òun ló máa fi so lórí gbogbo àwọn ọba ìpínlẹ̀ pápátá, àwọn ìjòyè ìpínlẹ̀ pé òun ló máa fi so lórí wọn. Wọ́n pè àjèjì ní ìlú wa yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ẹ̀ta inú sí, wọ́n wá ń wá oríṣiríṣi ẹ̀sùn láti fi sìn, ṣùgbọ́n Ọlọ́run mú borí wọn nítorí pé ó ké pe Ọlọ́run, ó gbàdúrà sí Ọlọ́run rẹ̀. Wọ́n náà gbàdúrà wípé Olúwa o, wàá gbàdúrà wípé Olúwa o. So I will call back, sir. I'm on a program. I'll call back. Wípé Olúwa o, Olúwa náwó agbára, Olúwa gbà mí lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n lọ̀gbà yí mi ká. Olúwa náwó agbára rẹ̀ fi gbà mí lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n lọ̀gbà yí mi ká. Olúwa náwó agbára fi gbà mí lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n lọ̀gbà yí mi ká. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù náwó agbára fi já mi gbà kúrò lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n lọ̀gbà yí mi ká. Olúwa gbà mí lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n lọ̀gbà yí mi ká. Ayérayé nú àwọn ọ̀run o, gbà mí lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n lọ̀gbà yí mi ká. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á tún sí Bíbélì wa sí ẹ jẹ́ á lọ sí Psalm 69. Máa gbàdúrà yẹn. Olúwa náwó agbára fi gbà mí lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n rọ̀gbà yí mi ká. Fi ọwọ́ agbára rẹ fi gbà mí lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n rọ̀gbà yí mi ká. Náwó agbára fi já mi gbà kúrò lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n rọ̀gbà yí mi ká. Olúwa náwó agbára fi já mi gbà kúrò lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n rọ̀gbà yí mi ká. Olúwa náwó agbára fi já mi gbà kúrò lọ́wọ́ àwọn ènìyàn ìkà tí wọ́n rọ̀gbà yí mi ká. Olúwa náwó agbára fi já mi gbà. Olúwa fi já mi gbà. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á wo Psalm 69 ká wá wo verse 23 and 24. Ó ní jẹ́ kí ojú wọn kí ó ṣú, kí wọn kí ó máa ríran, kí o sì máa mú ara wọn gbọ̀n ní ìgbà gbogbo. Da ìrunú rẹ sí wọn lórí, jẹ́ kí ìkánú ìbínú rẹ kó lé wọn bá. Sórí àwọn ẹni bí yẹn wọ́n ní ojú kan tí wọ́n fi ń mọ́nítọ̀ ayé ẹ, tẹ́ pé bí ọwọ́ rẹ bá ṣe fẹ́ kan eré yẹn báyìí wọ́n ó ti rí, wọ́n yà sún síwájú. Ojú tí ọ̀tá fi ń wò mí, tí wọ́n fi ń mọ́nítọ̀ ayé mi, tí wọ́n fi ń sún ire ayé mi síwájú, Olúwa fọ́ ojú náà lónìí. Ẹ má fọ́ ojú náà lónìí. Olúwa fọ́ ojú náà lónìí. Ẹ má fọ́ ojú náà lónìí. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù. Ojú ibi tí ọ̀tá fi ń mọ́nítọ̀ mi, tí wọ́n fi ń sún ire mi síwájú, Olúwa máa fọ́. Ẹ má máa fọ́. Ayérayé máa fọ́. Olúwa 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 máa fọ́. Ojú tí àwọn ẹni bí fi ń mọ́nítọ̀ mi, tí wọ́n fi ń sún ire mi síwájú, ayérayé o, kó máa fọ́, kó máa fọ́, kó máa fọ́, kó máa fọ́. Olúwa o, máa fọ́, máa fọ́ lónìí, máa fọ́ lónìí, máa fọ́ lónìí. Rebra makashande kaketre moko shenda. Gbogbo ọwọ́ tí wọ́n fi ń lò láti sún ire mi síwájú, gbogbo ọwọ́ wọn tó kan ọwọ́, ọ̀yá gé, ẹ má máa gé pẹ̀lú ọwọ́ idà rẹ. Olúwa ṣe. Jésù Olúwa wa tó gbà báyìí pé Olúwa o, ó ní da ìrunú rẹ lé wọn lórí. Olúwa da ìrunú rẹ lé àwọn ọ̀tá mi lórí. Jẹ́ kí ìkánú ìbínú rẹ kó lé wọn bá. Gbogbo àti àfọwọ́sowọ́pọ̀ tí wọ́n láwọn fẹ́ bà mí láyé jẹ́, Olúwa ìkánú ìbínú rẹ jẹ́ kó lé wọn bá. Bú ìfọ́jú lù wọ́n. Ojú tí wọ́n fi mọ́nítọ̀ mi jẹ́ kó fọ́. Pẹpẹ ibi tí wọ́n gbé kalẹ̀ nítorí mi, Olúwa yóò wó lulẹ̀. Jẹ́ kó gbiná, jẹ́ kó laná lónìí. Ó yá sọ di àdúrà. Orúkọ Jésù. Gbogbo àwọn ọ̀tá ìràwọ̀ mi, Olúwa ìkánú ìbínú rẹ jẹ́ kó lé wọn bá. Ó tú omi ìbínú rẹ lé wọn lórí. Olúwa àké ìbínú rẹ jẹ́ ó dà lórí wọn. Rebra moko shende kakafra moko shanda. Rebro moko shenda. Wàá tún bàbá wípé Jésù Olúwa wa. Wàá tún bàbá wípé Olúwa o, ohun gbogbo, ohunkóhun tàbí ohun gbogbo, ohun ìjà tó wù tá a lè rán sí mi, gbogbo kò sí tí a lè rán gẹ́gẹ́ bí ohun ìjà
wọ́n lè rẹ́ nǹkan abẹ̀mí gẹ́gẹ́ bí ohun ìjà sí ọ, wọ́n lè rẹ́ nǹkan tí kìí ṣe lásán tọ́kàn jẹ́ wípé ọkàn fojú tẹ́ńbẹ́lú nínú ilé. àti rí ẹni tó jẹ́ wípé ọ wà nínú ilé láìlọ́n lásán ó sì kọ́ lẹ́sẹ̀ ó sì dá ẹsẹ̀ yẹn. wá gbàdúrà ohunkóhun tá a rán sí mi ìtòwù kọ́ jẹ́ Olúwa sọ di òkú, Olúwa sọ di òkú. ọjọ́ ẹyẹ ni ẹyẹ abẹ̀mí, ohun abẹ̀mí tá a rán sí mi. ẹlòmíì wà ó lè já àwọn ẹranko míì ni wọ́n kàn rán sí tí wọ́n rò pé ẹranko lásán ni. wọn à ní mọ̀ pé ẹranko yẹn wá fara nù láti kó ògo kúrò lára ẹni. wọn à ní mọ̀ wípé ẹranko yẹn déédéé wá ó wá ké lẹ́nu ọ̀nà láti palẹ̀ ògo ayé ẹ̀ mọ́. wá gbàdúrà ohunkóhun tá a lè rán sí mi, ohunkóhun tá a lò gẹ́gẹ́ bí irinṣẹ́ láti ṣiṣẹ́ lòdì sí mi, mo pa á láṣẹ kó di òkú lónìí. wọ́n bá wà nú afẹ́fẹ́ kó gbanú afẹ́fẹ́ di òkú, bọ́n jẹ́nu ẹranko ni kó gbanú kó di òkú pápátá. ó yá sọ di àdúrà, sọ di àdúrà. Bíbélì wípé kò só ìjà kan tí a ṣe sí ọ tí ò ṣe nǹkan, kò só ìjà kan tí a ṣe sí èmi àti ẹ tí ò ṣe nǹkan. ó yá sọ di àdúrà. Rebra moko shende kakatra moko zanda, rebra moko shende kakatra moko remenge shanda, rebra moko shende ka. Gbogbo ìjà kó ìjà tá a lè rán lójú àlá lójú ayé sí mi láti pa mí lára, Olúwa jókòó di asán, jẹ́ kó di òkú. Jésù Olúwa wa, wàá gbàdúrà. Olúwa rọ̀ mí ní agbára tí àpapọ̀ owó ò lè ká, agbára ẹ fi mí lẹ̀, ẹ lè fi mí ṣe nǹkan kan, agbára tí màá fi borí wọn, agbára tí ọmọ ọ̀rọ̀ ibi padà sórí ẹni tí ń perí mi níbi, agbára mọ̀rìmẹ́fẹ́, agbára mọ̀sàsí mi, mímí má gbé wọ̀ mí. ó yá sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa o, agbára mọ̀rìmẹ́fẹ́, agbára mọ̀ bá mi jà, agbára mọ̀ kọlù mí, ẹ̀mí mímọ́ ó yá gbé wọ̀ mí. Rọ̀ mí ní agbára, ìṣẹ̀dá mi gba agbára, omi ara mi gba agbára, omi ara àwọn ọmọ mi gba agbára. Jésù Olúwa wa, ó yá máa gbàdúrà fún àwọn ọmọ rẹ, máa súre fún wọn, máa gbàdúrà fún wọn báyìí. Gbogbo bí kíbi táwọn ọmọ rẹ bá wà tó léso sí, bó bá jẹ́ pé òun wojú Ọlọ́run fún ọmọ ni, máa gbàdúrà fún àwọn ọmọ rẹ. àá jẹ́ pé àwọn ọmọ rẹ ń máa dé bá ìbùkún lẹ̀ nìyẹn. Ora sátàlì àdórí àmàkàzàndà. Gbogbo bí kíbi tí mo léso sí, agbára Ọlọ́run kó wọnú ayé wọn lọ. Gbogbo ète tí ọ̀tá nílé wọn lórí kó di asán. Àánú Ọlọ́run kó yí wọn ká, áńgẹ́lì olóore kó yí wọn ká, kí wọ́n ṣe rere. Olúwa àwọn ọmọ ìpá mi fà wọ́n lọ́wọ́ sókè, fààyè gbà wọ́n níbi gíga, fààyè gbà wọ́n níbi gíga. Ògo wọn kó labú ayé já. Olúwa gbọ́. Jésù Olúwa wa, ẹ jẹ́ gbàdúrà ní orílẹ̀-èdè àgbáyé, jẹ́ ká àlàáfíà kó jọba. Olúwa jẹ́ kí àlàáfíà ṣe rí iṣẹ́ ìyìn rere tá a bá fẹ́ kọ́ káàkiri gbogbo àgbáyé. Ibi tí ogun bá ti ń jà ní ìsìn, ọkàn mélòó la fẹ́ wàásù fún níbẹ̀? Níbi tí ogun ti ń jà ní ìsìn, àwọn ẹlòmíì ò tí ì mọ Kristi, wọ́n á sì bá ogun lọ. Níbo ni wọ́n padà sí? Ṣé bí ìjọba òkùnkùn ń kún ni? A ó gbàdúrà. Olúwa o, fààyè gba àlàáfíà lórílẹ̀-èdè àgbáyé. Bákan náà ni kó fààyè gba ìkéde ìyìn rere, kó o sì fún àwọn àyànfẹ́ lórí ọ̀fẹ́ láti kéde ìyìn rere, láti wàásù. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, jẹ́ kí àlàáfíà kó jọba ní orúkún mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Fààyè gba ìwàásù ìrere káàkiri gbogbo àgbáyé. Jẹ́ kí àlàáfíà kó jọba. Jésù Olúwa wa, ẹ jẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè Amẹ́ríkà. Olúwa bá wa súre fún wọn, torí pé ibẹ̀ láti wà tí ọkàn wa ti balẹ̀. Olúwa o, bàbá o, ìfẹ́ rẹ kó ṣẹ lórílẹ̀-èdè Amẹ́ríkà, ògo rẹ kó farahàn lórílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ jẹ́ àgbà. Orúkọ Jésù. Olúwa Ọlọ́run tó ní ipá àti agbára lórílẹ̀-èdè tí a wà yìí, jẹ́ kí ìfẹ́ rẹ kó di ṣíṣẹ. Olúwa o, omi àánú rẹ, omi àlàáfíà rẹ tú lé wọn lórí. Olúwa gbọ́. Jésù Olúwa wa, ẹ jẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa jẹ́ kí àlàáfíà rẹ kó la orílẹ̀-èdè Nàìjíríà já. Gbogbo àwọn igi ìnira tó wà ńbẹ̀ tí wọ́n ní àwọn fẹ́ mú àwọn kan lẹ́rú, kò sì tíbi tó di ìlú tá a wà yìí. Ìdí tó fi rọgbọ ni wípé kò sẹ́nì kankan tó mẹ́nìkan lẹ́rú. Ọba ò mú ọmọ ìlú lẹ́rú. Ẹni tó tiẹ̀ jẹ́ ń gbèlú igan, ẹlòmíì gan ò níwèé ìgbélú, wọn ò mú lẹ́rú. Wọn kò sí ẹrú sì fún ẹnikẹ́ni. Olúkálùkù ló lómìnira tiẹ̀. Láì mọ̀ọ̀yàn tí àwọn èèyàn bá fẹ̀tọ́ rẹ dùn ọ́, tó o bá gbẹ́jọ́ rẹ lọ sí ilé ẹjọ́, láì mọ̀ọ̀yàn wàá sì borí. Kódà kó jẹ́ gómìnà ló fẹ̀tọ́ rẹ dùn ọ́, wàá borí ẹ̀. Ṣùgbọ́n irú yẹn là ń fẹ́ ní Nàìjíríà. Gbogbo àwọn igi ìnira tó wà ńbẹ̀ tí wọ́n ní nǹkan wọ̀nyí ò ní ṣeéṣe. Olúwa fà wọ́n tù. Àwọn wo ló bẹ lórílẹ̀-èdè Nàìjíríà tí ń da omi títò lórílẹ̀-èdè Nàìjíríà rú, tí wọ́n ní àlàáfíà ò ní jọba? Olúwa palẹ̀ wọn mọ́, jẹ́ kí àlàáfíà kó jọba. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù,
orúkọ Jésù. Gbogbo àwọn igi ìnira ní Nàìjíríà tí a fẹ́ kí àlàáfíà kó jọba ní orílẹ̀-èdè Nàìjíríà, Olúwa palẹ̀ wọn mọ́, Olúwa palẹ̀ wọn mọ́, Olúwa palẹ̀ wọn mọ́. Gbogbo àwọn tí wọ́n mú àwọn ènìyàn lẹ́rú sìn, tí a sọ àwọn ènìyàn di ẹni ẹrú ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ò sí ẹ̀tọ́ fún ẹnikẹ́ni àfi tó bá mọ̀yàn. Ẹ̀mí mímọ́, àwọn tí a fẹ́ kí àlàáfíà kó jọba, tí a fẹ́ kí ẹ̀tọ́ ọmọnìyàn kó wà, Olúwa palẹ̀ wọn mọ́, kí àlàáfíà kó jọba, kí àlàáfíà kó jọba. Gbogbo ìjọba ìnira, gbogbo ìjọba ìpọ́njú, gbogbo ìjọba ìmúnisìn, gbogbo ìjọba ìtàjẹ̀sílẹ̀, Olúwa fàya lónìí. Ẹ má fàya lónìí. Olúwa dìde nínú ọwọ́ agbára Jésù Olúwa wa. Àmín. Àwa gbàdúrà fún gbogbo àwọn ìjọ, gbogbo àwọn ìjọ ni gbogbo àwọn tí wọ́n fi oògùn àbí ohun ayé, àwọn agbára òkùnkùn láti fi gba nǹkan nínú ìjọ Olúwa, láti fi mú àwọn ọmọ Ọlọ́run lẹ́rú nínú ìjọ Olúwa, tàbí tí wọ́n fi ń bá àwọn ọmọ Ọlọ́run lò, tàbí tí wọ́n fi ń bá ìránṣẹ́ Ọlọ́run lò. Olúwa disgrace wọn, fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ. Bàbá mi àti àké ìbínú rẹ̀ jẹ́ dà lórí wọn. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo àwọn tó jẹ́ wípé oògùn Olúwa wọn ò gbàgbọ́ nínú rẹ mọ́, jẹ́ kí àwọn ènìyàn wọ̀nyí mọ̀ wípé o wà láàyè. Gbogbo àwọn tó jẹ́ pé nǹkan wọ̀nyí o ni wọ́n ń lò níwájú pẹpẹ láti manipulate ìránṣẹ́ Ọlọ́run pàápàá. Olúwa kọlù wọn pẹ̀lú ọwọ́ agbára. Ìdájọ́ ìbínú rẹ̀ jọ dáhùn lórí wọn. Ìmọ̀ wọn kó di asán. Gbogbo agbára àṣegbé tí wọ́n fi ṣe àṣegbé mọ́ àwọn ènìyàn lọ́rọ̀, tó yẹ pé wọ́n ń bi jújú bo àwọn ènìyàn lójú, wọ́n ń lo oríṣiríṣi, wọ́n ń gbé ẹbọ òkùnkùn, wọ́n ń rúbọ fún Sátánì, wọ́n sì ń jorí Ọlọ́run. Ẹ̀mí mímọ́ fi ìbínú rẹ̀ wá wọn rí lónìí. Ìmọ̀ wọn kó di asán. Gbogbo ipá wọn lórí pẹpẹ, Olúwa bàjẹ́ lónìí. Ayérayé bàjẹ́ lónìí. Gbogbo agbára tí wọ́n ń lò níwájú pẹpẹ, mímọ́ bá kó lọ́wọ́ wọn. Àṣẹ tí wọ́n ń lò, Olúwa bá, Olúwa fà wọ́n tú. Gbogbo àwọn igi ìnira tí wọ́n ń kó ìdọ̀tí bá ògo orúkọ rẹ nínú ìjọ tí ẹnì kọ̀ọ̀kan wà, Olúwa fà wọ́n tú. Náà Olúwa agbára fọ ìjọmọ́, fọ ìjọmọ́. Olúwa jẹ́wọ́ agbára kógo jẹ́ ti orúkọ rẹ. Jésù Olúwa wa. Orin ìṣẹ́gun ló kù mí kù tèmi yóò máa kọ. Orin ìṣẹ́gun ló kù mí kù tèmi yóò máa kọ. Èmi lẹni táyé ti rò wípé ó ti tán fún. Èdùmàrè sọ pé ó sì tún kù kémi má bọ ọkàn jẹ́. Orin ìṣẹ́gun ló kù mí kù tèmi yóò máa kọ. Wá gbàdúrà tú àtọ́dún yìí, jẹ́ kí n kọrin ìṣẹ́gun délẹ̀. Jẹ́ n kọrin ìṣẹ́gun lórí iṣẹ́, jẹ́ n kọrin ìṣẹ́gun lórí ìwé ìgbélú, jẹ́ n kọrin ìṣẹ́gun lórí ọ̀rọ̀ ayé mi, jẹ́ kí n kọrin ìṣẹ́gun. Máa là wájú Ọlọ́run, máa là wájú Ọlọ́run. Wá máa bá Ọlọ́run sọ tó fẹ́, máa béèrè tó fẹ́ báyìí, máa béèrè kí n kọrin ìṣẹ́gun lórí nǹkan báyìí, lórí nǹkan báyìí. Jẹ́ n kọrin ìṣẹ́gun, jẹ́ n kọrin ìṣẹ́gun. Olúwa ìṣẹ́gun lórí àṣẹ, jẹ́ n kọrin ìṣẹ́gun lórí, jẹ́ kí n kọrin ìṣẹ́gun lórí jẹ́ nǹkan ìṣẹ́gun. Olúwa jẹ́ ká ìṣẹ́gun lórí Olúwa Jésù fún ìṣẹ́gun. Jésù Olúwa wa. Àmín. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ipá tó ju pa agbára tó ju gbogbo agbára lọ, mo kí ọ. Ọba tí jẹ́ mọ́ mi, ọba tí jẹ́ mọ́ mi mọ́. Awi máa yẹ wọn kan ṣoṣo àràbà ńlá tí mi gbọ́ kìjikìji, òmìmì tí mi yé tí mi rún jìwójìwó ìbà. Kábíyá ò sí àyàn ológo fún orí ọ̀fẹ́ tẹ́ fún wa láti gbàdúrà yìí. Gbọ́pẹ́ wa, ẹ má gbà yín wa, ẹ má gbọ́pẹ́ wa. Olúwa gbà yín wa. Bá a ti wí lónìí, Olúwa jẹ́ orí bẹ́ẹ̀. Bàbá bá a ti béèrè, fàánú dá wa lóhùn. Gbogbo ohun tó yẹ kó o tún ṣe nínú tá a béèrè, Olúwa ṣe àtúnṣe ẹ̀. Olúwa ṣe àtúnṣe ẹ̀. Gbogbo ẹni tí ń bẹ lórí ìlà yìí tí ọ̀tá dè ní ìdí kan tàbí òmíràn, bí wọ́n ti ń gbọ́ mi, ìdè wọn kọjá. Ìdè tí ayé fi dè ọ́ kọjá. Ìdè tí àìsàn fi dè ọ́ kọjá. Ìdè tí ogun ayé fi dè ọ́ kọjá. Ìdè tí àpapọ̀ ọwọ́ fi dè ọ́ kọjá. Agbára Ọlọ́run kó wọnú ìṣẹ̀dá rẹ lọ. Níbikíbi tí a ti ń gbọ́ mi báyìí, agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Agbára Ọlọ́run kó wọnú ìṣẹ̀dá rẹ lọ. Kó tú ọ sílẹ̀, kọjá ọgbà lọ́wọ́ àpapọ̀ ọwọ́, kọjá ọgbà kó lọ́wọ́ ogun. Ọ̀nà rẹ kó là, ọ̀nà kó ṣí fún ọ, ọ̀nà kó là fún ọ. Kó ráàánú gbà, kó ráàánú gbà. Ìkórìtà wo ló dé tí a dá ogúnlẹ̀ sí mọ́ pálásẹ̀? Ó yá dìde lórúkọ Jésù. Dìde bẹ̀rẹ̀ sí rí ògo rẹ lò. Olúwa gbé ọ dìde lónìí, Olúwa gbé ọ dìde lónìí. Ó yá rí àánú gbà ó, ó yá rí àánú gbà ó. Ó ti rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ lórí
Jésù Kristi Olúwa wa. Ká tó ṣe oore ọ̀fẹ́ àṣepọ̀ lọ́la a máa wà ní church ni o. A lè má láǹfààní láti wà lórí line lórí ìlà bàbá rí oore ọ̀fẹ́ bá wà àmọ́ bóyá pé bá lè wà lórí Facebook àti lè sọ ṣùgbọ́n látago 9 sí aago 12 ọ̀la pẹ̀lú ògo Ọlọ́run a wà nínú ìjọ The Redeemed Christian Church of God Fountain of Power Orísun Agbára English Soak Yorùbá Parish tó wà ní number 11965 Bisonesis Suite 106E orí òkè kókó àdúrà mi nìyẹn wákàtí 3 ni látago 9 òwúrọ̀ sáago 12 Olúwa bùkún fún wa o. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ àṣepọ̀ oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa fẹ̀mọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé àmín. Ní tòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo a ó sì máa gbélé Olúwa láéláé àmín. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè mí ẹ láǹfààní àti pè mí lórí aago +1 281 857 3658 +1 281 857 3658. Yóò dára fún yín o. Àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo yín gbé lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó fi dúpẹ́ oore ni wípé kò sí Èdùmàrè. Ọ̀gbà p'Olúwa ń bẹ àmọ́ onígbàgbọ́ nínú ikú tí múni lọ láì ṣàlùkáwà ní. Èdùmàrè ti ṣàlàyé ara rẹ̀ nínú ikú tí jíkan kù kan lóorun. Ohun gbogbo ní ké tantan p'Olúwa wa ń bẹ. Àtewéko ìgbẹ́ àtẹranko igbó àtàwọn ọ̀gbun jìgòdòjìgòdò. Ìtẹ̀dó pẹ̀tẹ́lẹ̀ pẹrẹsẹ gégélé àti gbogbo tí ń bẹ nínú oko àtàwọn òkè ńláńlá àtàwọn òkè kéékèèké.